special day for two special souls, Chukwuemeka Fikayo Ade and Chukwuemeka Fisayo Akombi. Today we celebrate a rare blessing, the gift of twins, a double portion of joy, laughter, and endless love. From Imo State to Shagamu, you carry the strength of two great cultures, bound together in love and harmony. At just 10 years old, you shine with wisdom, grace, and a beauty that reflects the greatness within you. As you step into another year, may your path be lined with favor, your days filled with unending joy, and your future as bright as the stars above. With words woven in tradition, we celebrate you today. Ade àti Akombi ọkùnrin akíkanjú. Orí mi ló fún mi lọ́mọ re, ìṣẹ̀dá mi ló fún mi lọ́mọ re. Kọ́mọ mi má yàn kú ni mò ń bẹ̀bẹ̀ o, kán dàgbà kán dògbò ṣá ni mò ń bẹ̀bẹ̀ o. Orí mi ló fún mi lọ́mọ re. Torí ẹlẹ́dìrẹ́ mo ṣe ní pé mo lẹ́pọ̀ nílé, mo lẹ́wà lóde, mo lẹ́pọ̀ nílé, mo lẹ́wà lóde. Ẹ̀dùn jọ bí ọ̀bọ ọmọ ẹ̀yà lọ́dọ̀ mi. Ẹlẹ́dìrẹ́ o, èdìrẹ́ ọ̀kín, ara àsokùn, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá, ó fẹ́ kìí ìgbẹ́kẹ̀ṣẹ́, ó fẹ́ sílé alákìsà, ó sọ alákìsà donígbàṣọ. Èjìrẹ́ ọ̀kín, èjìrẹ́ wù mí, èmi kí ìbejì kí n lówó lọ́wọ́, mo kí ìbejì kí n lájẹ́lájẹ́. Èjìrẹ́ ọ̀kín, mo pé ẹ mọ́ ìyá lọ́dọ̀ mi o. Imo State ṣánilẹ̀ bàbá tó bí yín lọ́mọ, kórí jẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ dògbò, kẹ́ ẹ ṣe rere láyé. Ẹ jẹ́ mú yín délé yeye tó bí yín lọ́mọ. Ìṣàgámù nílé o, ẹ̀yin lọ́mọ lọ́jà Tàǹbàrí, ẹ̀lẹ́ ọmọ lọ́jà sí Èkúrú, ọmọ ṣòro ṣẹ̀ṣà tó gbégbá àjèrè rẹ̀ mọ́, ọmọ ẹ̀lúkú mẹ́ndẹ́ o. Ọmọ àfíjú Ìjẹ̀bú tí fọkọ̀ ẹ̀jà pinnu, ó pé tóun bára jò, tóun bá tọ̀jọ̀gùn dé o, ohun amọ̀kò òun jọba nírẹ̀mọ. Ọmọ òrókè nọ̀mù, ó fọ mẹ́mú fíwìn nílé yeye tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ oníṣu mẹ́fà, èjì ń jíjẹ, èjì ń títà, òòṣà tí ó léyìn ni àwọn bàbá yeye yín fi méjì yòókù bó òṣèlú kú mẹ́ẹ̀ẹ́dẹ́mẹ́ẹ̀dẹ́. Kò sọ́mọ Ṣàgámù tí ó lọ́lọ́, èyí tí ó bá lówó lọ́wọ́ a máa kọ́lé, a máa ra mọ́tò ńláńlá. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ alágẹmọ òfin wọ̀yọ̀wọ̀yọ̀. Èjìrẹ́ ọ̀kín o, ẹ mọ́ ọgbọ́n dídùn ẹnu mi, kẹ́ ẹ gbó bí olú gbogbo ti gbó, kẹ́ ẹ gbó bí olú gbogbo ti gbó, nínú owó, nínú ọlá, nínú àìtètè kú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ kúkú ni. Ẹ dàgbà, ẹ ṣe rere, ẹ gàjẹgbẹ́ lọ lọ́nà tó dáa. Ẹ ò ní ìdáàrípò ìṣe fáwọn tó bí yín láṣẹ Lédùmarè. Béèyàn kan bá wá pé ẹ mọ̀ ṣàmọ́dún, ẹ wí fún wọn pé lẹ́yìn àlọ́ aláànímọ̀ lè ń kírun. Ìta báyìí lábẹ́rẹ́ àjílẹ̀ kéńgé, ayé yín á dùn, á ní gbọ́ngbọ́n ní láṣẹ Lédùmarè ọba. Ẹ ṣọdún mẹ́wàá lónìí, ẹ ṣogún ọdún, ọgbọ̀n ọdún, ogójì ọdún, àádọ́ta ọdún, ẹgbẹ̀rún ọdún, nínú owó, nínú ọlá, nínú àìtètè kú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ kúkú ni. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ́ ṣe. Twins are a divine blessing, and may yours be surrounded by love, grace, and unending prosperity. Happy birthday Ade and Akombi ọkùnrin ogun.